bó bá wọn olúgbọ́n kó lúgbọ́n ó jíire lòpin ilé, bó bá wọn arẹ̀sà kárẹ̀sà ó jíire nísàárẹ̀, bọ́mọba Adetoun aya Bakare bá ti jíire àbùṣebùṣe. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Kọ́dún èyí ó sàn ẹ́ sówó, kó sàn ẹ́ sọmọ àtàìkú baálẹ̀ ọrọ̀. Ara pápá là bẹ́tù, ibi gíga gíga là béso, òjòjò níṣòwò títí débi kó má lè nájà. Kòkò làrọ̀ tá le, ó ti ṣọdún èyí ná, ó ṣẹ̀mí. Adetoun adọ́gbadélẹ̀ àfojoojúmọ́ dára bí egbin. Ìjẹ̀bú nílé àwọn baba tó bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ ẹlẹ́dìyẹ ògòngòmàgà, ọmọ adìyẹ gbà lókùn ó mì lílílí, ara òrokùn ara òrẹ́dìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́, ohun tó ń ṣe ni ò lè pa ni. Ilẹ̀ ọmọ onígbó má dé, ọmọ onígbó máwọ̀máwọ̀, àjèjì tó bá wọn gbòòrò yóò dẹni ẹbọra, àjèjì tó bá wọn gbòòrò yóò dẹni ìtẹ̀mọ́lẹ̀. Bàbá yín ló ti náwó ṣẹ̀ǹbáyé kóyìnbó ó tó kówó dọ́là lóde. Òyìnbó ló dé lówó dọ́là pọ̀ sí tó di tẹrú tọmọ. Ọmọ onígbà dásùre, òrìṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń sọ pé itọ́ Ìjẹ̀bú owó, kẹlẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó náà ni. Dúdú àti pupa Ìjẹ̀bú ń kọ́ kúnkún sì ní gbogbo wọn, tó fi dérí kékeré àtàgbà Ìjẹ̀bú. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́, Ìjẹ̀bú ọmọ eré ni wà.